الحمد لله
الحمد لله الحمد لله Aki ijo Ansaruddin ti Muslim branch abi Olorun oba ti fun wa si lododun Olorun mo pada leyin wa o amina Olorun mo pada leyin wa o amina sallallahu alayhi wa sallam ayna aki kadesi wa ebuma we ti agowe emi ni ku alafia idonu ayo ojojuma roko wala nabi wa muhammad sallallahu alayhi wa sallam wala pe jote ti joye ohun lojo bi eni pe tu ti gbewu pe gbogbo ranlowo ninu islam e ma se abi olohun mo gba be lowo yin o mo je ma pada si buru o amen no ni tu wa yin lori o amen gbogbo be se wa fe ki ago wo ye o da yo da ju be lo amen oju yin na ni o si se amen la si yori amen la nabi wa muhammad sallallahu alaihi wasallam ina o tu ki kabiyesi wa alhaji wa abdul gani I was going that day you did by the of your that day you did by the day of your day you believed in what I said you never hammered in my brother's you rule in my brother's you rule in my brother's you rule in my brother's you Oni tambe o. Amen. Ni deni anao. Amen. Oni daru ma ilori o. Amen. Ape orohun e mi asiyori. Amen. La haula wala quwwata illa billahi aliyyil azim. Atuaki baba wa al-Hujjaj. Ti won wole nisin. Ogbe baba feta si Muslim branch e ma numbers of the years lati bere abi bẹ̀rọ lati bẹ̀rẹ̀ Ramadan lecture ni bi ti pe ti wa pe Alhaji wa sibi lati gba na ti so ọpọlọpọ ajinu ẹ bá ti lọ wọn àti ìbá ti sún yín ẹ má ti lọ ọmọ bá rìn yín lọwọ ọmọ bá rìn gbogbo amẹ́bà tí ó ti ìbá máa tàwọn ìbá ti dàlá ní àwọn àlájà ìbá máa pọ̀ lọ rẹgẹdẹ ọlọ́run ṣe tó mú àwa lé nìyí ọlọ́run wọ láti nẹ́bí wa muhammad sallallahu alaihi wasallam alhaji wa abdulgani ilẹ̀ animasahun àwọn náà ní àtòjáàjì wọ́n ṣe níbi àmì ọ̀dáàjì wọ́n ṣe níbi àmì aláìjẹ wá súnmọ́rọ̀ débi pé mọ́sálásí ni wọ́n kọ́ káàkiri náà mọ́sálásí déyìí ó dé bẹ̀rẹ̀ pé wọ́n bá gbé àwọn àjọ àwọn sọsáìtì lábáńkọ́rù mọ́sálásí bẹ́ẹ̀ á máa lo bí ogún ọdún lẹ́nu rẹ̀ láti ó parí ẹ̀ ọba tó ń gbé wọn kalẹ̀ bẹ́ẹ̀ fún wa nínú islam Ọlọ́pàá jẹ́ wọ́n bá padà sí ìgboro.
ati alhaji wa profesor Ahmed
Olani Salahudi, Mama Inda Gani Boro, Asalaga, Salagani. I want to give all good Yena, Roger and Wugo. وقل الأمر لله
سيريكم آياتي فتعرفون أها وما ربك بغافل عما تعملون جل مالك وما ربك بغافل عما تعملون أها وقل الأمر لله وقل تتوسي وعطيك أخوصي لكي تفلم وقل الأمر لله وقل الحمد لله ما شاء الله سيريكم آياتي فتعرفون الله سيريكم آياتي Oh,
500 naira. Allah Akbar. You are one of the people who are
Oh,
Ìjọba tó wà ń bẹ̀ yí bá fi ẹ̀dọ́ wa ránṣẹ́ ẹ̀yìn tí a bá fi rí ẹjí ṣe
وآتنا القربى حقه. وآتنا القربى حقه. آتنا القربى وآتنا القربى حقه.
ẹ̀pàìwọ̀ ọlọ́run lẹ́ẹ̀kan náà lọ́wọ́ ọlọ́run tó ní ẹ̀pàìwọ̀ ọlọ́run. Wọ̀tá ni náà ọbọ̀dọ̀ kò ní bá dí títí nàtà. Àwọn bá ń bá wí tó mú kọ ni. Wọ̀tá ni náà ọbọ̀dọ̀ kò ní bá dí títí nàtà. Máṣá àmà. Àbẹ̀ síbi rú. وكان ربك بصيرا الله وكان ربك بصيرا وكان ربك بصيرا وجعلنا باب كل باب فتنة àwọn ọlọ́run la ṣe rí ní fìtínà fúnra yín ìtínà lè jẹ́ fúnra yín ọkọ ń jẹ́ fìtínà fún ìyàwó ẹ̀ ìyàwó náà ń jẹ́ fìtínà fọ́pọ́ ọ̀gá àtọmọṣẹ́ fìtínà ara wọn ni wọ́n ẹ̀gbọ́n àtàbúrò fìtínà ara wọn ni wọ́n onílé àtẹni ọ́rẹ́ǹtì ilé lọ́wọ́ rẹ̀ fìtínà ara wọn ni wọ́n. kódà ìjọba ni ọláyè. ọba àbú àpá. wàjẹ́ ilé ẹ̀bẹ̀ ìjọba àpapọ̀ ń gbìyànjú ọwọ́ akùn káwọn ẹ̀sìn abáránṣíà wọ́n jíṣẹ́ ẹ̀rù ọlọ́run kan ẹ̀ẹ́bà ń ṣe ìṣááyà kan fún bọ́ ọba ké ìrọ̀rùn ìwọ náà fi lu ayé rẹ̀ ìṣááyà yẹn já ké láti sókè áàfì afúwájá áàfì mẹ́rin sí i. Ọlọ́run wọlé ànẹ́bí wa Muhammad ọba tí tẹ́ ẹ̀dá lọ́rùn tẹ́lẹ̀ àbí sọ pé ọlọ́run kò ṣe é ọlọ́run má ṣàtẹ́gbọ́ àwọn náà lọ́rùn. ẹrú ọlọ́run tí mo ní ẹ ṣàdúrà fún ìwà láàyè ìmọ̀lọ́rọ̀ rẹ̀ ẹ̀yà kọ́kọ́ ṣe ìṣáájà yẹn náà. bisimilahi rahmani rahim. إذا جاء نصر الله والفتح ورأيت الناس يقولون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا آمين. ẹ̀rọ ọlọ́run náà ó wà ní àwọn tí ń bá wọn ṣe ìjọba lọ́wọ́ òun náà sì special ní sáìdì mi tó wà wọ́n wá ra mọ́tò gbogbo àwọn èèyàn tó ń bẹ ní inú ìjọba wọ́n wá lọ gba special vehicle kára wá fún special jeep wọ́n á gbé wá fún ó ní ó bá wọnú mọ́tò tí wọ́n gbé wá fún yìí wọ́n rà ní 180 million ọlọ́ ọ wá ní mò ń bá wọnú mọ́tò yìí a jẹ́ pé òun fẹ́ ìdìmọ̀ ọlọ́run ọlọ́wà ó ní wọ́n gbé mọ́tò ìwá fóun ọdún mẹ́rin ló mọ́ lò ọwọ́ yìí ọdún tó ń bá máa lò ń bẹ̀ mọ́tò tí a gbé wá yìí lórí ibi wọ́n páàkì ẹ̀ sí náà táà gbé daṣọ bò ó ibẹ̀ náà wọ́n padà bá nǹkan wọn mẹ́rin bí ìbájẹ́ kọ́ máa lò ó onípò òun kọ lẹ́tà sí ìbínú ọlọ́run yìí èèyàn mélòó ló wá ṣe bẹ́ẹ̀ kàkà bẹ́ẹ̀ wọ́n ti ń sọ pé kò tó ni ẹ̀jẹ̀ gbogbo wa kò sí ń tọ́ka èmi kò sí ń tọ́ka wọ náà. ìgbàlá náà yóò ní mò ń ná ṣàṣẹ ìhá. ọlọ́mi ọlọ́mi ò ní ṣàbòsí kankan fún yín. Sasori aaa.
mo fi ala ya bale mo se kewa ya ati ya rizqo rabbata I want that they did them another one I mean, I don't want to know anyone knows all the way. So, Daniel,
Ọ̀dọ́ ìgbà.